رأيت الذنوب تميت القلوب ويتبعها الظلم إدمارا، وترك الذنوب حياة القلوب وخير لنفسك عصيانا. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، والسلام عليكم ورحمة الله وبركاته. إلينا لاتي سالفوا نيبا حديثو كان تون سالفوا نيبا ان تو باغبا بيجي تابي او باغبا بيمو تو سي جي بي ان يي اون غبا اويلوو حديثو ينا ني حديث تو سي وي بي ابو هريره غبا وا كي اولون با وا يونو سي تون سو وي بي قال رسول الله صلى الله عليه وسلم اوني النبي صلى الله عليه وسلم سو وي بي من نسي وهو صائم اني كني تو باغبا بي to si je nton gba we fa akala o sheriba lo ba lo je tabi o ba mu fali yutim masauma iru eni e ko complete awere ko gba we ye ko gba tan fa inna ma at'amahu allah wa saqahu tori pe allah subhanahu wa ta'ala lo fun ni nkan to je yen je bakana nkan to mu yen na olorun lo fun mu al imam al bukhari ati imam wa muslim won gba hadith yi wa hadith yi o n toka si wipe en to ba gbagbe jeun tabi o ba gbagbe mu nkan boyo mi ni abi anything tabi nkan ki nkan teyan ma mu awere o lalaafia adinku kankan o si ba we bakan na ni pe eni yi ko ni ese nigba to se wipe ke se kon lo won mo so pe mo fe jeun tabi mo fe mu eni yi o ni ese allah subhanahu wa ta'ala lo fun ni nkan to je yen je o na si lo fun ni nkan ti o mu yen mu bákan náà ni pé ẹni yìí kò ní dá àwẹ̀ yẹn padà o in tí ó se ni pé tó bá ti rántí wípé mo mọ gba awẹ mo dẹ̀ lọ ń jẹun bóyá ti jẹ bíi síbí mẹ́ta nú ẹ̀ ni tàbó ti mu nǹkan díẹ̀ ni ló wá rántí yóò fi in tó ń jẹ yẹn yóò fi ilẹ̀ bẹ́ẹ̀ yóò wá gba àwẹ̀ yẹn yóò gbà tán kì í ṣe pé yóò wò wípé oúnjẹ tí mò ń jẹ yìí bóyá ó lọ síbi ayẹyẹ kan náà wá fún lóúnjẹ tó ṣe pé ó ti jẹrú ẹ nísìnyí ó ti tó bí ọdún mẹwàá sẹyìn àwọdún márùn ó wá wípé níjọba tó ń tó rí oúnjẹ yìí jẹ báyìí àfi kí n yá jẹ tán o èèyàn ò ní jẹ tán èèyàn ó fi ilẹ̀ ibi téèyàn bá jẹ dé náà ni èyí tó lọ́n fẹ́ fúnyàn jẹ ń bẹ̀ òun lèèyàn ti jẹ yẹn èyí tó lọ́n fẹ́ fúnyàn mú ń bẹ̀ òun ni èèyàn ti mú yẹn bákan náà dẹ̀ ni wípé ẹni tí tó bá bá ẹnìkan lórí oúnjẹ àbó mu nínú àwẹ̀ bóyá ni ó mọ̀ pé nìyẹn ń gbá àwẹ̀ lọ́wọ́ bóyá wẹ ọ̀ràn yẹn ni o tàbí kéèṣe ọ̀ràn yẹn èèyàn ó sọ fẹ́ nìyẹn wípé bọ́dà ibrahim lápẹrẹ sista zainab lápẹrẹ ẹ̀ ń gba àwẹ̀ wàbẹ̀ ti gbàgbé ni so ẹni yẹn ó dẹ̀ fi oúnjẹ yẹn lẹ̀bẹ̀ tó bá dẹ̀ jẹ́ tó ṣe wípé bóyá ó dàgbà jù yẹn lọ tàbí èèyàn ó sáà fi ẹ̀kọ́ gbé kalẹ̀ kí ẹ sọ wípé kátó wá sọ pé bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí ẹ̀tùwá ńlá káyìíkẹ́ mọ̀ pé ẹ̀ ń gbá àwẹ̀ ẹ̀ ṣe lè gbàgbé irú ìyẹn kan kò sẹ́ni tí kò lè gbàgbé ẹni yìí dẹ̀rẹ̀ gẹ́gẹ́ mo ti sọ síwájú kò ní í tún àwẹ̀ yẹn kò ní í tún gbà o torí pé anábì ti sọ wípé ẹni tó bá ṣèèṣì ṣe nǹkan tó lè já àwẹ̀ nínú ramadan bóyá ó jẹ àbó mu irú ó ń tàn kò ní í gba àwẹ̀ yẹn padà mọ́ kò dẹ̀ ní ìtanràn tí yóò san hadith yìí dẹ̀ rí ó lẹ́sẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí ash-sheikh al-allama al-albani rahimahullah gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa bákan náà òun náà ni wípé táwa náà bá wò nínú al-qur'an nínú súrọ́tul baqara adu'a tó ṣe kó gbajúmọ̀ tí gbogbo wa náà ta máa ṣe ni wípé rabbana la tu'akhidna in nasina aw akhtana ọlọ́run ọba mọ́ fi ìyà jẹ wá bóyá a gbàgbé àṣe nǹkan kan tàbá ṣe ẹ̀ṣẹ̀ àṣìṣe lórí ẹ̀ so ẹni tí ó bá ṣèṣì jẹ àbò bá ṣèṣì mu kò ní ẹ̀ṣẹ̀ kankan in tí ó kàn sí ni pé yóò da oúnjẹ yẹn dúró níbi tó jẹ dé yóò sì máa gba àwẹ̀ lọ kéèyàn sì máa lo fọ́wa náà yín mọ́ ní fọlọ́run pé bóyá èèyàn sọ pé màá sọ wípé mo gbàgbé ni téèyàn dẹ́mọ̀ náà kára rẹ̀ wípé kò èèyàn ò gbàgbé èèyàn ò lè gbá ọlọ́run ọba pẹ̀lú pé ọlọ́run gan máa ọlọ́run gan lè mọ́mọ́ là kò sí ní tọ́lọ́run ọba ò mọ́ in tá a sọ jáde àti in tá a sọ gbogbo ẹ̀ pátá ni allah subhanahu wa ta'ala ló mọ̀ bákan náà ló fi jẹ́ wípé ẹni tó bá ń ṣe àlùwàlà nígbà tó wá ṣe àlùwàlà yìí
gba to fi omi si momi e wa wo inu re lo awe ri oja tori pe ko mama sugba wa na agbodo sora daada ta ba nse aluwala nigba ta ba gba we to je wi pe omi oni mo wo inu wa tori pe ati hadith je pe anabi sallallahu alaihi wasallam so wi pe en to ba nse aluwala ko se lo la daada sun ka pe en to gba we ni ko ya ko ma fi omi si mu daada rada sugun ka pe en to ba gba we ni ko ma so omi yen fi si mu o so sugun to mi ba se si wo inu na latara pe en saluwala alu awe eyan ko ba je o abdallah subhanahu wa ta'ala ko gba ni josu fun eni kankan wa assalamu alaikum wa rahmatullahi wa